Àwọn onídàájọ́ orí 18 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Ní ọjọ́ wọn ni ọba kan kò sí ní Ísírẹ́lì, àti ní ọjọ́ wọn ni ẹ̀yà Dánì ń wá ilẹ̀ ìní kan láti jókòó sí, nítorí pé títí ó fi di ọjọ́ náà ilẹ̀ ìní wọn láàrin àwọn ẹ̀yà Ísírẹ́lì kò tíì bọ́ sí ọwọ́ wọn. Àwọn ọmọ Dánì sì rán ọkùnrin 5 nínú ìdílé wọn láti agbègbè wọn wá, àwọn ọkùnrin alágbára láti Sórà àti Eṣtaolu lọ láti lọ ṣe àmì ilẹ̀ náà àti láti rìn wò. Wọ́n sì wí fún wọn pé, ẹ lọ rin ilẹ̀ náà wò. Wọ́n sì dé ilẹ̀ òkè Efraimu sí ilé Míkà, wọ́n sì wọ̀ níbẹ̀. Nígbà tí wọ́n wà létí ilé Míkà, wọ́n sì mọ ohùn ọmọkùnrin Léfì náà. Wọ́n sì wọ inú ilé náà. Wọ́n sì wí fún un pé, ta ni ó mú ọ wá ìhín yìí? Kí ni ìwọ sì ń ṣe níhìn? Kí ni ìwọ sì ní níhìn? Òun sì wí fún wọn pé, báyìí báyìí ni Míkà ṣe fún mi. Ó gbà mí sí iṣẹ́, àlùfáà rẹ̀ ni èmi sì ṣe. Wọ́n sì wí fún un pé, béèrè lọ́dọ̀ Ọlọ́run àwa bẹ̀ ọ́, kí àwa kí ó lè mọ bí ọ̀nà wa tí àwa ń lọ yóò já sí rere. Àlùfáà náà sì wí fún wọn pé, ẹ máa lọ lé àlàáfíà, ọ̀nà yín tí ẹ̀yin lọ ń bẹ níwájú Olúwa. Nígbà náà lé àwọn ọkùnrin 5 náà lọ, wọ́n sì dé Láìsì, wọ́n sì rí àwọn ènìyàn tí ó wà nínú rẹ̀ bí wọ́n ti jókòó láìbẹ̀rù gẹ́gẹ́ bí ìṣe àwọn ará Sídónì ní ìjókòójẹ́ àti láìbẹ̀rù. Kò sì sí olórí kan ní ilẹ̀ náà tí ìbá mú ojú tì wọ́n ní ohunkóhun. Wọ́n sì jìnnà sí àwọn ará Sídónì, wọn kò sì bá ẹnikẹ́ni ṣe. Wọ́n sì wá sọ́dọ̀ àwọn arákùnrin wọn sí Sórà àti Eṣtaolu. Àwọn arákùnrin wọn sì wí fún wọn pé, kí li ẹ̀yin wí? Wọ́n sì wí pé, ẹ dìde kí àwa kí ó tọ̀ wọ́n, nítorí tí àwa rí ilẹ̀ náà, sì kíyèsí ó dára gidigidi. Ẹ dákẹ́ ni, ẹ má ṣe lọ́ra láti lọ àti láti wọ ibẹ̀ lọ gba ilẹ̀ náà. Nígbà tí ẹ̀yin bá lọ, ẹ̀yin ó dé ọ̀dọ̀ àwọn ènìyàn tí ó wà láìbẹ̀rù. Ilẹ̀ náà sì tóbi, nítorí tí Ọlọ́run ti fi lé yín lọ́wọ́, ibi tí kò sí àìní ohunkóhun tí ń bẹ lórí ilẹ̀. Àwọn ènìyàn ìdílé Dánì sì ti ibẹ̀ lọ láti Sórà àti láti Eṣtaolu, 600 ọkùnrin tí ó há mọ́ra ogun. Wọ́n sì gòkè lọ, wọ́n sì dó sí Kiriati Jearimu ní Juda. Nítorí náà ni wọ́n ṣe ń pe ibẹ̀ náà ní Mahane Dani títí ó fi di òní yìí. Kíyèsí, ó wà lẹ́yìn Kiriati Jearimu. Wọ́n sì kọjá láti ibẹ̀ lọ sí ilẹ̀ òkè Efraimu, wọ́n sì wá sí ilé Míkà. Nígbà náà lé àwọn ọkùnrin 5 tí a rán tí ó ti lọ ṣe àmì ilẹ̀ láìsí dáhùn. Wọ́n sì wí fún àwọn arákùnrin wọn pé, ẹ mọ̀ pé éfódù kan wà nínú ilé wọ̀nyí, àti tẹtrafimu àti ère fínfín àti ère dídá. Ǹjẹ́ nítorí náà ẹ ro èyí tí ẹ̀yin ó ṣe. Wọ́n sì yà síbẹ̀, wọ́n sì wá sí ilé ọmọkùnrin Léfì náà, àní sí ilé Míkà. Wọ́n sì béèrè àlàáfíà rẹ̀. Àwọn 600 ọkùnrin tí ó há mọ́ra ogun nínú àwọn ọmọ Dánì dúró lé ẹnu ọ̀nà. Àwọn ọkùnrin 5 tí ó ti lọ ṣe àmì ilẹ̀ náà gòkè lọ, wọ́n sì wá sí ibẹ̀ náà. Wọ́n sì kó ère fínfín àti éfódù àti tẹrafimu àti ère dídá náà. Àlùfáà náà sì dúró lé ẹnu ọ̀nà pẹ̀lú àwọn 600 ọkùnrin tí ó há mọ́ra ogun. Nígbà tí àwọn wọ̀nyí sì wọ ilé Míkà lọ, wọ́n sì mú ère fínfín, éfódù àti tẹrafimu àti ère dídá náà. Nígbà náà lé àlùfáà náà wí fún wọn pé, kí li ẹ̀yin ṣe yìí? Wọ́n sì wí fún un pé, dákẹ́, fi ọwọ́ rẹ lé ẹnu rẹ, kí o sì máa bá wa lọ, kí o sì máa ṣe baba fún wa ní àti àlùfáà. Ó hà sọ fún wọn láti ṣe àlùfáà fún ilé ọkùnrin kan, tàbí kí ìwọ kí ó ṣe àlùfáà fún ẹ̀yà àti ìdílé kan ní Ísírẹ́lì. Inú àlùfáà náà sì dùn, ó sì mú éfódù àti tẹrafimu àti ère fínfín, ó sì bọ́ sáàrin àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ ni wọ́n yí padà, wọ́n sì lọ. Wọ́n ti àwọn ọmọ kékeré àti ẹran àti ẹrú síwájú wọn. Nígbà tí wọ́n sì lọ jìnnà sí ilé Míkà, àwọn ọkùnrin tí ó wà nínú ilé wọn nì tí ó súnmọ́ ilé Míkà kó ara wọn jọ, wọ́n sì lé àwọn ọmọ Dánì bá. Wọ́n sì kọ sí àwọn ọmọ Dánì, wọ́n sì yí ojú wọn padà. Wọ́n wí fún Míkà pé, kí li ó ṣe ọ́ tí ìwọ fi kó irú ẹgbẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn wa? Ó sì wí pé, ẹ̀yin kó àwọn òrìṣà mi tí mo ṣe lọ.
ẹ sì mú àlùfáà, ẹ sì lọ. Kí ni mo sì tún ní? Kí ni èyí tí ẹ̀yin wí fún mi pé kí ni ó ṣe ọ́?” Àwọn ọmọ Dánì sì wí fún un pé, “Má ṣe jẹ́ kí a gbọ́ ohùn rẹ láàrin wa, kí àwọn onínúṣùṣù kí ó má baà kọlù yín. Ìwọ á sì sọ ẹ̀mí rẹ nù àti ẹ̀mí àwọn ará ilé rẹ.” Àwọn ọmọ Dánì sì bá ọ̀nà wọn lọ. Nígbà tí Míkà sì wí pé wọ́n lágbára ju òun lọ, òun sì yí padà, ó sì padà lọ sí inú ilé rẹ̀. Wọ́n sì kó àwọn nǹkan wọ̀n-ọn-nì tí Míkà ṣe àti àlùfáà tí ó ní, wọ́n sì wá sí láìsí sọ́dọ̀ àwọn ènìyàn tí ó wà ní ìjókòójẹ́ àti láìbẹ̀rù. Wọ́n sì fi ojú idà kọlù wọ́n, wọ́n sì fi iná kún ìlú náà. Kò sì sí olùgbàlà nítorí tí ó jìnnà sí Sídónì. Wọn kò sì bá ẹnikẹ́ni ṣe. Ó sì wà ní àfonífojì tí ó wà ní Bẹ́tí-Réhóbù. Wọ́n sì kọ́ ìlú náà, wọ́n sì ń gbé inú rẹ̀. Wọ́n sì pe orúkọ ìlú náà ní Dánì gẹ́gẹ́ bí orúkọ Dánì bàbá wọn, ẹni tí a bí fún Ísírẹ́lì, ṣùgbọ́n láìsí ní orúkọ ìlú náà bí àtijọ́ rí. Àwọn ọmọ Dánì sì gbẹ́ ère fífín náà kalẹ̀, àti Jónátánì ọmọ Gẹ́ṣúrómù ọmọ Mósè, òun àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin ni ó ń ṣe àlùfáà fún ẹ̀yà Dánì títí ó fi di ọjọ́ tí a fi kó ilẹ̀ náà ní ìgbèkùn lọ. Wọ́n sì gbé ère fífín tí Míkà ṣe kalẹ̀ ní gbogbo ọjọ́ tí ilé Ọlọ́run fi wà ní Ṣílò.